gẹ́gẹ́ bá a sọ pé àníjẹ́ kí tí yín ó di lórí ọ̀rọ̀ Àfáà Sulaiman àti àwọn ìyàwó ẹlẹ́yà àwọn méjèèjì tí pásítọ̀ àti ọmọ rẹ̀ sójà tí wọ́n lù lálùbami tí wọ́n fọ́gi mọ́ lórí torí ọ̀rọ̀ ẹran ọdún iléyá. àníjẹ́ kí tí yín ó di tó dídùn la fẹ́ sọ fún yín, ṣùgbọ́n ká tó mọ́ lọ gbogbo ẹ̀yin tá a ní ẹ̀ ń béèrè ìrànlọ́wọ́ ní tó jẹ́ àmọ́ mélòó wá kẹ́lẹ́ bá mọ̀ pé kéèsì kí bọ́yá ń tá a jẹ là ń wá. So ẹ̀yin tá a bá béèrè ìrànlọ́wọ́ lẹ́yìn tẹ́ jẹ́ Muslim brothers, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ yàrá mùsùlùmí láti fi ràn lọ́wọ́ a fẹ́ kí òdodo jáde ni. So tá a bá béèrè ìrànlọ́wọ́ a ti fi phone number everything síbẹ̀, bá fẹ́ béèrè ẹ lè béèrè. Ibi tí mò ń lọ ni pé ọpẹ́ ní fọ́lọ́run pásítọ̀ ti wà ní Ìyàgànkù báyìí. Bí ẹ ṣe dé Ìyàgànkù gbogbo báwọn Muslim brother gbogbo ìyàn tí wọ́n ṣe ibi tí wọ́n bá dé ẹ wá gbọ́ gbogbo ẹ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. I did inform this honorable house yesterday that today Tuesday some steps shall be taken, and inshallah some arrangements had already been made before my brief of yesterday at the state CID Ìyàgànkù. As I speak, alhamdulillah, we just left the state CID, interview conducted, and I'm glad to inform the house that the principal suspect who did and led others to attack the Muslim family is now in detention. Is in detention at Ìyàgànkù bi Qudratillah. Other steps shall be followed, and remand order will be obtained tomorrow so that his staying there will be lawful and will be elongated as necessary, while other steps shall be taken bi Qudratillah. Assalamu alaikum warahmatullahi.